dùn wá sọ́dọ̀ yín pẹ̀lú ayọ̀ ńlá kó máa bá gbogbo ẹ̀ tó ń gbà mí gbé báyìí. Back today on Ekiti Today, Ekiti Loni, a platform where we update Ekiti people concerning the activities of Ekiti state government in all areas of governance, talk about the state capital, the local government, the hinterlands, and of course what the people need to know about the recent development in Adia State, Ekiti State. Don't forget that we are live on all the radio stations in Ekiti State as well as Adaba FM in Akure, and of course just to mention a few of the stations we are currently having this conversation. We've got 91.5 FM, that's BSES, 90.5 FM Midas Radio in Ado Ekiti, 92.7 FM New Cruise FM in Ikere, and 95.1 FM, that's Ayoba Radio, also in Ado Ekiti, 100.5 FM Progress FM in Ado Ekiti, 102.3 FM Binla Radio in Ado Ekiti, 106.9 FM that's a Fresh FM in Ado Ekiti, and 107.7 FM at Damimogo FM, that's in Ido Ekiti, 88.9 FM at Daba FM in Akure, 89.9 FM Voice FM in Ado Ekiti, and finally 104.1 FM at People's FM in Ado Ekiti. Also, remember that this program is being sponsored by the Ministry of Information under the leadership of Commissioner for Information, Right Honorable Taiwo Olatubos. Welcome on this edition of Ekiti Today, Ekiti Loni, where our focus will be the efforts of the present administration to promote the values of integrity, honesty, hard work, respect for elders, and Omoluabi ethos among the children, youths, and people of Ekiti State. Before I bring our guest in, my name is Ayo. And on that note, I'm glad to welcome our guests for today, the Director General, Ekiti State Bureau of Civic Orientation and Citizenship, Mrs. Olawumi Famuyiwa. Good morning. Thanks for joining us. Good morning. Thank you for having me on this program. Thank you very much indeed. We also have another guest, Chief Ojo Ogunlade, who already the people know. Good morning. Thanks for joining us. Good morning. Thank you very much. Ó ní ẹ ti ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, àlejò mi ti wà níkàlẹ̀. Mo kí màmá wa, ẹni wa, èèyàn wa. Abániwí níbi tí èèyàn ti ń gbọ́rọ̀. Ọláwùmí Fámúyìwá tí wọ́n jẹ́ ọ̀gá àgbà àjọ olùgbaninímọ̀ràn lanilọ́yẹ̀ sínilétí gbaniníyànjú lórí ìbágbépọ̀ alálàáfíà àti ìwà bí ọmọlúwàbí. Àwọn nìkan kọ́ ni wọ́n ó mọ sọ̀rọ̀ lórí ètò ẹnìkejì wọn tí wọ́n mú mọ́ra tádẹ̀jọ́ máa gbóhùn ara wa. Ẹni tẹ́ ti mọ̀ ní o kì í ẹ̀fọ́ òdu wọn kì í ṣàìmọ̀ olóko ẹ̀ta bá ń sọ ọ̀rọ̀ ẹrù gàlè ta ni o mọ̀ pé ẹ̀dá kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Akínládé Òjó, ẹ káàbọ̀ sórí ètò náà. Ẹ kúnlẹ̀ olóòtú. Ẹ ṣeun. Àlejò mi, mo mọ̀ wípé ibi tí ó bá ti fẹ́ dí kókó fún yín, ọ̀rẹ́ mi á máa fọ́ sí wẹ́wẹ́. Kódà kó ṣèdè Èkìtì, wọ́n gòdù gan-an ní Yorùbá ẹ̀gbẹ́. Wọ́n lè bá wa fi Yorùbá ẹ̀gbẹ́ sí kó tiẹ̀ lé kókó lè dùn, torí ìyẹn làwọn èèyàn á máa rántí fi Yorùbá ẹ̀gbẹ́ sọ tó bá yẹ kán ṣe fún wọn. Màmá wa o, Civic Orientation and Citizenship, òun ni ẹ̀ka iléeṣẹ́ yín tá a lè túmọ̀ sí pé ìta bá pè ní Civic Orientation yẹn ká gbára wa nímọ̀ràn, fúnra wa níyànjú lórí bá a ṣe lè máa gbéra wa gbé pẹ̀lú àlàáfíà bí ẹ̀yà, ìwà, èdè, àṣà tó bá tiẹ̀ yàtọ̀ ìkan náà lẹ̀dá àwùjọ wa ẹ̀ ó sì gbọ́dọ̀ wà ní kíkún. Ṣé mo ṣe ń wà lójú ọ̀nà? Ẹ gbìyànjú. Ẹni ìwà bí ọmọlúwàbí àti ìṣe bí ọmọlúwàbí, ó pẹ́ tí ìyẹn náà ti wà gẹ́gẹ́ bí èyí tí àwùjọ Yorùbá káràmásìkí ọmọlúwàbí. Ó mọ̀ lágbára lọ́rọ̀ Yorùbá o, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé kínní ìdí ń sọnù.
wọ́n lẹ́wàá rí bẹ́ẹ̀ni ẹ̀ tún gbé jáde. bẹ́ẹ̀ni lágbára Ọlọ́run. ìgbà wo la dá ẹ̀ka iléeṣẹ́ yìí sílẹ̀? ẹ ṣé mo dúpẹ́ olóòtú bí ọdún adéyọjú àti ayọ̀ ayédùn mo dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi láti wá sí orí asọ̀rọ̀ ó ti ń gbèsè kì í ṣàsọ̀rọ̀ má gbèsè. ọpẹ́ Ministry of Information. ọpẹ́ Ministry of Information mo dúpẹ́ pé ẹ gbà mí láàyè mo dẹ̀ dúpẹ́ lákọ̀ọ́kọ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ wa gómìnà wa ẹni tó ṣe é mú yangàn láwùjọ ọmọlúàbí tòótọ́ ẹni tó rán yàn níṣẹ́ tí a lè sọ pé olóyìnbó máa ń pè ní product tó wà sellable. ọjà tó wúta tó ṣe polówó tẹ̀yí wẹ́ta wà lọ́rọ̀ ajẹ́ yìí ò wọ́n. ìkànnì kéèyàn kan rán yàn níṣẹ́ kò mọ̀ pé ẹni tó rán ẹ níṣẹ́ yìí nǹkan tó ní kó ló máa polongo egan òǹgàn kì í ṣe àwòkọ́ṣe nǹkan tó ní kó lọ máa sọ káàkiri ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ní gómìnà wa ọmọlúwàbí tòótọ́ olórí wa His Excellency Governor Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí tó fún mi ní àǹfààní láti ṣe iṣẹ́ yìí torí tí wọ́n bá pè mí ṣiṣẹ́ kò sí bí ẹnìkan kan ṣe máa mọ̀ pé. ìgbà wo ni wọ́n pè mọ̀mọ́ pé kó wá ṣiṣẹ́ yìí. mò ń bọ̀rọ̀ bọ̀ ẹnu pẹ́ mo dúpẹ́ lọ́wọ́ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Commissioner wa fún information tó fún mi ní platform yìí tó fún mi ní àǹfààní láti wá wí fún aráyé káráyé gbọ́ nǹkan tí ojúṣe àti ìlànà tí gómìnà gbé lé mi lọ́wọ́ láti ṣe. Kí n lọ síbi ìbéèrè yìí àjọ iléeṣẹ́ ìtanijí sójúṣe ara ẹni ìtanijí sójúṣe ara ẹni àti ìwà àmúyangàn láwùjọ ìtanijí sójúṣe ara ẹni àti ìwà àmúyangàn láwùjọ. ṣé pọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mójúṣe ẹ̀ báyìí. bẹ́ẹ̀ ni àwọn míì dẹ̀ mọ̀ wọ́n ṣe wọ́n filẹ̀ láì ṣe. iléeṣẹ́ yìí gómìnà wa wọ́n gbé kalẹ̀ ní oṣù kẹwàá ọdún 2023 that was October 26 2023 náà gbéṣẹ́ ilé mi lọ́wọ́ tí wọ́n yàn mí sípò gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ ìtanijí sójúṣe ara ẹni. ó ti lé lọ́dún báyìí. ó ti lé lọ́dún. ó ti ń lọ ọdún kejì báyìí. ó ti fẹ́ máa lọ sọ́dún kejì ẹ̀ ṣe mo dúpẹ́. bí wọ́n dẹ̀ ṣe ìgbékalẹ̀ yẹn tí wọ́n yàn mí sípò ní ìgbà yẹn mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2023 ni mo ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2023 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́. nígbà tí wọ́n dẹ̀ tí wọ́n gbéṣẹ́ ilé mi lọ́wọ́ wọ́n fún mi ní àǹfààní láti ṣe bíi road map bí àwọn ìlànà àtọ̀ bí iléeṣẹ́ yẹn ṣe máa rí wọ́n fún mi láǹfààní láti design. bọ́wọ́ wá ṣe lè tẹ́ táwọn fẹ́ ń bẹ̀. bẹ́ẹ̀ ni láti ṣe iṣẹ́ náà kí n lè ṣe kó kújú wọn mo dẹ̀ ṣe mo ṣe ìlànà yẹn mo gbé kalẹ̀ mo dẹ̀ fi jọ̀wọ́ sí ọ̀dọ̀ gómìnà wa nígbà tí mo fi máa fi jọ̀wọ́ sọ́dọ̀ wọn tí mo fi ṣọwọ́ sọ́dọ̀ wọn wọ́n fòtẹ̀ lù wọ́n dẹ̀ ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ kí n máa báṣẹ́ lọ. so ìtumọ̀ ní pé nígbà tí December fi máa parí aláti bẹ̀rẹ̀ iṣẹ́ ní January 2024. ṣẹ̀dẹ̀ mọ̀ iléeṣẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ dá kalẹ̀ púpọ̀ ní èèyàn pàápàá jọ lẹ́jẹ́ kí n fi ká mọ̀ pé kó tó di pé wọ́n ya iléeṣẹ́ yìí sọ́tọ̀ ó wà lábẹ́ àkóso Ministry of Information tẹ́tẹ̀lẹ̀ tá a mọ̀ sí Ministry of Information and National Orientation. so bí a ṣe mú tourism jáde lábẹ́ culture arts and tourism náà náà yan ìyẹn jáde kó tí àkàbà tún lè kó wá dúró lọ́tọ̀ bẹ́ẹ̀ ni kó lè rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa kó dúró. so ìdí rèé tí ó yẹ pé nígbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ náà mo ní interaction pẹ̀lú Ministry of Information ṣe mọ̀ pé àwọn ní parent body tẹ́tẹ̀lẹ̀ àti PSO àti director wọn bẹ̀ àjọ fi kò lóko mo dẹ̀ gbé ìlànà yẹn kalẹ̀ mo dẹ̀ fi jọ̀wọ́ sí ọ̀dọ̀ gómìnà nígbà tí gómìnà dẹ̀ wá fi òǹtẹ̀ lù mo wá bẹ̀rẹ̀ sí ṣe pé iléeṣẹ́ ta ṣe ọmọ tuntun ta ṣẹ̀ṣẹ̀ bí ó di dandan kí àwọn kónílé gbọ́ kàlejò kó mọ̀ nípa ọmọ tuntun tá a bí mo bá bẹ̀rẹ̀ sí ń ṣe
káyé gbọ́ kí gbogbo èèyàn mọ̀. bẹ́ẹ̀ni gbogbo àwọn ministry department àti agency. òun náà láti ń wí sí pé ọmọ ti wà láyé ó wà láyé ó ti ń dọmọ ọmọ tàbí lánàá. iléeṣẹ́ ìtanijí ojúṣe ara ẹni adẹ káàkiri. àti ìwà ọmọlúwàbí láwùjọ. gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé ẹ̀ lọ mo á bẹ̀rẹ̀ sí káàkiri àwọn ministries departments àti agencies àwọn iléeṣẹ́ ìjọba káàkiri tó wà ní ìpínlẹ̀ Èkìtì láti jẹ́ kí wọ́n mọ̀ pé iṣẹ́ wa ó káàkiri ó tabalẹ̀ tagbako torí gbogbo iṣẹ́ tí ọ̀gá ọlọ́lá wa gbé kalẹ̀ ní gbogbo àwọn department yẹn láti mú àmúyẹ àwọn ètò ìlànà 6 pillar of his administration àti tí each department handle gbogbo iṣẹ́ tó ń ṣe yìí tí ó máa ń ṣe ó di dandan kí àwa náà ìhà tí àwọn aráàlú gbọ́dọ̀ kọ sí àwọn ojúṣe àwọn ìlàkàkalẹ̀ ìjọba yẹn ìhà tí aráàlú gbọ́dọ̀ kọ sí òun là ń pè ní ojúṣe wọn. ìyẹn àwọn ọ̀pákùtẹ̀lẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yẹn bí ìjọba èrò tí wọ́n dẹ̀ ń ṣe ó ní ṣàmọ̀ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà àjèjì ọwọ́ kan kí ni kò gbẹ́rù dórí so bí ìjọba ṣe ń ṣe tiẹ̀ àwọn aráàlú náà ní ojúṣe láti ṣe kí gbogbo ẹ̀ kó lè ṣe kí ni kó máa lọ ní mẹ́lọmẹ́lọ kó dánmọ́rọ́ ìdí rèé tí a fi bẹ̀rẹ̀ sí ń káàkiri àwọn iléeṣẹ́ káàkiri ìbóyá education ni o women affairs ni o information ni o àwọn agriculture gbogbo káàkiri tí ó dé torí gbogbo iṣẹ́ bẹ́ẹ̀ ni torí iṣẹ́ tó ń ṣe akitiyan ìjọba tí wọ́n ṣe through àwọn department yẹn pé wọ́n ṣe ń ṣe àlàkalẹ̀ ẹ̀tọ́ wa ní láti mọ àlàkalẹ̀ yẹn kálukú ń ṣẹ̀tọ́ tiẹ̀ tó ń ṣẹ̀tọ́ tiẹ̀ tá a dẹ̀ tún wá ń sọ tàbá ṣe ń káàkiri láti ta àwọn aráàlú jí sí ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọlúwàbí Èkìtì tòótọ́ láti jẹ́ ká mọ ìhà tó yẹ kán kọ sí àtojúṣe wọn bóyá yálà ní ìjọba gbé àwọn ohun àlùmọ́ọ́nì kalẹ̀ sí àgbègbè ẹni àwọn àjọ kan wà tó ń jẹ́ káwọn èèyàn mọ gbogbo ojúṣe ìjọba níyẹn tí nǹkan tí ìjọba ń ṣe káàkiri tí ìhà tiwa ní pé kí àwa wa lọ bá wa aráàlú pé ẹjọ́ àwọn nǹkan tí ìjọba ti gbé kalẹ̀ sọ́dọ̀ yín yìí o báyìí ló yẹ kájọ dáàbòbò báyìí ni ẹ̀tọ́ wa láti ṣe o pàápàá jùlọ gan bóyá ètò ìlànà ìdìbò tó tún ń bọ̀ lọ́nà báyìí káwọn aráàlú lè mọ̀ pé ó di ojúṣe yín o ìjọba ti ṣí ojú òpó sílẹ̀ pé báyìí o ànípẹ́ ṣe ìdìbò kí ni ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí aráàlú láti ṣe iṣẹ́ tí síwájú sí kí tó dánu dúró gbòógì nínú iṣẹ́ wa ni pé láti wá ta àwọn èèyàn wa jí sí nǹkan tá à ń pè ní Èkìtì ọmọlúàbí ethos and values àwọn nǹkan tó jẹ́ ká jẹ́ ẹni yìí ṣe pé ilẹ̀ Èkìtì ilẹ̀ yìí ilẹ̀ ẹ̀yẹ so àwọn nǹkan tó jẹ́ tó ṣe kókó tó mú wa jẹ́ ẹni yìí ẹni ẹ̀yẹ yẹn tá à ń pè ní nǹkan tó jẹ́ ojúlówó ọmọ olúwàbí tá a gbọ́dọ̀ máa ṣe tó a rí pé ó wà tẹ́tẹ̀lẹ̀ ṣùgbọ́n ó ti wá ń sọ dànù nípa àṣà àjèjì tó ti wà láàrin wa ìgbàlódé àìkàsí àìkọbíara àdòǹkìá. bẹ́ẹ̀ ni ẹ ṣe afẹ́ wa máa tàwọn èèyàn wa jí sí àwọn àṣà wa tá a ti ń gbàgbé ó ti ń di ohun nù. àìsí ń bẹ̀ láìdá sí olóyè Ògúnládé Òjó Akínládé jàre Akínládé Òjó ẹrù gàlè kí lẹ́ẹ̀rí fi kún tí màmá ń gbọ́. ń ṣe ń jàre olótú ọ̀rọ̀ ní ti gbọ́ lẹ́nu èyíra director general àjọ oríṣi àpò Èkìtì Yorùbá àtúnṣe lẹ́kìtì kọ́kọ́ ọ̀fọ́ sórí ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni àjọ orí ṣètò ọ̀lànilọ́yẹ̀ àtòtanijí nípa ọ̀lànà ẹ̀tọ́ ẹ̀rá òlú ṣèjọba àti Yorùbá bẹ́ẹ̀ ni láyé àtijọ́ àwọn nìkan yà ra mọ́ṣíìnì l'Íbàdàn láyé electric straw ó yà rẹ mọ́ṣíìnì ẹ̀yin rẹ̀ kù sílẹ̀ méjì wọ́n lè yà bá kábíyèsí kó gbèsè ọ̀ọ́ni síjú adé òun ni general manager lùgbẹ́ wọ́n lè ibi sọ́ni ní àti Èkìtì nù tí a láyé ìgbà ẹni ní o Èkìtì èyí rẹ̀ kù sílẹ̀ méjì àbọ̀ àwọn kéègbé mọ́ṣíìnì ní alọ́ wọn àyà san ẹ̀rọ ànídọ́ báwo la ti gbé lọ ká mọ̀ ṣàfà ọ̀rọ̀ gùn ìjọkọ́ dáhùn mẹ́wé bọ̀
machine náà ní tó gùn á kó sì yá san ó ní ó yá yàn lẹ́nu pé ọba nílùú òun mi wí bẹ́ẹ̀ wí Èkìtì nìṣẹ́ ọmọlúwàbí náà yà wọ́n bá ti wí òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ ọ̀rẹ́ tí yẹsẹ̀ káàdẹ̀jẹ́ yẹsẹ̀ ọ̀làjú ẹ̀sìn àtàṣà oríṣiríṣi kọ́ lè yà gba gorí wọn kọlura wọn. so òní ìyẹ́láṣẹ eléwẹ̀ pé kàn ṣe làwọn lọ́yẹ̀ kàn tàn jí kàn yóò mójúṣe ran ẹ̀tọ́ ran síjọba àti ẹ̀tọ́ ìjọba síra òlù lábẹ́ ìṣàkóso gómìnà ra ìsẹfẹrẹnsì ọ̀gbẹ́ni Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí káfọ̀ tó ń wẹ òsì òkú òsìwẹ ọ̀tún kọ méjèèjì kẹyọ mọ eré ayọ̀ ayé dùn ẹ kọ́kọ́ sọ eléyìí ní èdè Yorùbá àgbèdè òyìnbó ọ̀tún wẹ òsì ọwọ́ Well, let me come to Director General Ekiti State Bureau of Civic Orientation and Citizenship, Mrs. Olawumi Famuyiwa. I'd like to ask, you have said in Yoruba, what informed the establishment of this bureau, that one? And secondly, how far have you gone in your mandate? Thank you so much. I want to once again appreciate our governor, maybe Governor Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, a man that is well rooted in the grassroots. He is not only concerned about provision of amenities and infrastructures and giving better living to the people, but I'm inclined to think and believe that he knows that if provisions are made, if the society is made well and good, if the people don't have the right attitude towards the sustenance of those provisions and amenities, there might not be an enduring legacy that we will have in the state. And that is why value sensitization and reorientation towards our cultural values and ethos was paramount in his mind. So he established this bureau so that we can reorientate our people back to those cultural values, what Ekitis are known for, that can be an enduring legacy that will enable whatever the government is doing. And that is under the pillar of governance and human capital development, to ensure that our people are well rooted in our values. What are those values that Ekitis are known for? Ekitis are known, just like Erugale, Chief Erugale I just mentioned now, honesty. Ekitis are known for honesty. They are truthful people. When they say a thing, they do it. So that's was part of what we were known for before this unfortunate incursion of foreign cultures and all manner of vices into our society. Then we have hard work. Ekitis are known for hard work. They are very diligent. Ekitis are not lazy. And that is why it gives one much concern when you see a lot of our youths today that they have imbibed this get quick rich syndrome, that they are not willing to work. They just want to, this instant noodle generation. They want all things, wealth at all costs, immediate. They don't want to live according to precepts and levels. And that is why we have been going out with this recitation. We have gone around schools in Ekiti, public secondary schools, because we know that it's that teen year, the teenage year, that values are formed. And people they are just in between forming opinions of, they are neither children, they are neither adults. And so at that very crucial stage of their lives, we said, let's start with them. So let's catch them, let's reorientate them back to those values that we are gradually losing. And that is in the area of hard work, diligence. And we'll be going around on reenacting that Ishe recitation. And we've gone around all the public schools in Ekiti, in Ado Ekiti. We will have continued with other local government, but because of the various examinations that they are having, we don't want to interrupt their examination schedule. So after the examination, we go to other local government areas to reenact this. In fact, I got this mandate even from Her Excellency. By the time I paid advocacy visits to her, she told Madam, those days when we were growing up,
those recitations that helped form our opinions and our values, let us revive it in the minds of our younger generation. And that is why all these things are those things that we are looking at to resuscitate in the minds of our younger generation. So those recitations formed our opinions, and so we are going out, and already we are taking steps to ensure that, because we met with the economic management team last year, and they gave me that mandate that we should ensure that we now make this like an anthem to be recited on our assemblies in schools, so that after the national anthem, after the Ekiti anthem, then let's have this recitation that becomes more or less like an anthem. So if consistently they hear that, there's a way to form their opinions and their values, and they will lose this craze for quick wealth. Going into Yahoo, going to ritual killing and all that is not synonymous with Ekiti. So we are going there, and efforts are being made to ensure that this is passed into a bill at the State House of Assembly. Then we have decency. Ekitis are decent. We are not loose in talking. We don't dress anyhow or shabbily. We don't have this, we are not dada. A natural, and you have these dreadlocks, and you see some that you can hardly differentiate between a mad person and a sane person anymore among our youths on the highways. Even our ladies, the way they dress, what is supposed to be concealed is now what is exposed, and you see them be handled anyway, and they forget that cliche that says the way you are dressed is the way you will be addressed. When you dress like a whore, sure, people will handle you as such, but if you dress decently, there's nobody that will want to tamper with you. So decency, in the way we talk, in the way we eat, in the way we dress, in the way we even relate with people. You don't curse, you don't say all manner of alufansha, you don't say it. That is not synonymous with people. Then there's what we call integrity. That is the Omoluabi core value. Kasorobe, kababe, oni omoluabi. That is integrity. When you say good morning, people should be able to believe that it is morning, not that they go out and check whether it's really morning or afternoon. Then we have simplicity. Ekitis are simple, with dignity of labor. Ekiti will not go into stealing or whatever. They would rather work with their hands. They will do farming. They will go for menial jobs to earn a living. But what we see today, a lot of them don't want to do that anymore. They don't want to engage their hands to work. We have respect for elders, and we thank God for our governor. He's one example, a model that we can paternalize with. He respects even the young, the old, and the elderly. We see it in him, and so he's a sellable product. We can go out and showcase him anywhere. And you can see my car, Omoluabi Bao. It's an Omoluabi that one can sell anywhere. He has respect for elders. We see him greet elderly people, prostrating a first citizen in a seat. Do you see that happen anywhere? So that is what we are talking about. These are our values that holds us, that we can pride in anywhere. So right. We see we are gradually losing this. Then there's one final one amongst our values, and that is the uncompromising stance on observance of ethos and ethical fidelity. A lot of people mistake it for stubbornness. They will say Ekitis are stubborn. We are not stubborn. That's Ekitis have this uncompromising stance. Whatever they believe in, they are principled people. They are not like some people in some climes. Even within the Yoruba culture, there are some that I know that they well, I don't want to say that on air now so that they don't crucify me. But there are some like that they know that when they say something, you better check it. But not with an Ekiti. If Ekiti says, I'm with you, believe he or she is with you. Yes, before I come to Chief Akinlade, I'd like to quickly talk about this so you can respond to them very briefly. Beyond reaching out to school children or the youths in their various schools, who else are your targets? This sensitization is limited to the youth and the young ones, that one too. What other channels are you using to reach the people? Thank you very much. Like there is Yoruba that says a tree does not make a forest. We cannot work in isolation, and we don't work in silos. We work in collaboration with other ministries, agencies, parastatals, and even NGOs and other organizations and associations. And we have been partnering with the Nigerian Youth Congress, with the National Youth Association of Nigerian Youths, NYCA. Yeah, NYC, yes. We have partnered with them. We have, apart from secondary school students, the youth, we have had interactions with them, gone to sensitize using their platform. And we have also
collaborated with the Office of Transformation and Service Delivery. That was last year. We had a 3-day training program for people in governance on what we tagged mind shift. So there, the first set of people that we interacted with, that we did this sensitization with, were the ESCO members. The second group were the accounting officers and directors in various ministries and workers in government. And then the third lap was all political appointees. So we have been speaking with not only the younger ones, even with the older ones. And we have already offering the program in place that want to interact with even parents. Parents of these younger ones. We are intending to meet with them on a platform where we can interact with them, because it's one thing to speak to the young ones, but it's another thing to speak to those that are saddled with the responsibility of bringing them up, because every human being is a product of the socialization process he or she passes through in life. So those that are to be their mentors, their parents, their wards, their guardians, are they good role models? We want to speak to us where we are missing it. We should not, look for means of livelihood to the detriment of the proper upbringing of our young ones. Because whether we like it or not, the family unit is the foundation of any society. The moment you miss it at the family level, there's a way it affects the community, there's a way it affects society, there's a way it affects the state, there's a way it affects the nation in general. All right. Briefly, Chief Akinlade Ojo, I want to ask, how will you describe how people are responding to this sensitization? Are there areas of improvement from the people? Again? I said, how will you describe how people are responding to these sensitization programs? And are there areas which you consider that people can still improve upon? Oh, thank you, moderator. I think during our visit to all the secondary schools, and people are responding to it, and at the same time, the message has gone far to their parents. Even on my own, all my program on the radio stations, not here, all this, both Lagos, anywhere, I used to try to do the same thing so that people will understand what we are doing. All right. Ẹ kú ohùn látẹ̀kan àlejò mi, màmá wa. Bí a kì í kúkú sọ pé ọmọlúwàbí máa àbí kì í kúkú fọ̀rọ̀ ọmọlúwàbí kún orúkọ yìí. Ó dà bẹ́ẹ̀ náà. Àti má ṣe wà. Ẹ má bínú. Mo mọ̀ pé gbogbo wa nípasẹ̀ àjọ ilé-iṣẹ́ yìí a máa mọ ojúṣe wa láti ṣe yálà nínú ilé, ládùúgbò, láàrin ìlú, nípínlẹ̀, lórílẹ̀-èdè. Kò dúró síbì kankan àfi tí ò bá jẹ́ ènìyàn. Kódà gan ewúrẹ́ gan lójúṣe, ohun ọ̀sìn lójúṣe, bẹ́ẹ̀ lẹni tó ń sìn gan náà ó lójúṣe bó ṣe kan ará ilé tó kan ará oko nìyẹn. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ yín màmá wa Ọláwùmí Fámúyìwá. Mo mọ̀ pé bàbá ló rán yín wá kẹ́ wá ló gbà tí yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ lẹ́tẹ̀ sọ. Tá a bá ń sọ̀rọ̀ ti bẹ́jọ́ ó ṣe rí ní Nàìjíríà yìí, àfàìmọ̀kẹ́ni ó mọ̀ bò. Ẹ já wò báyìí. Ti lọ àwọn ọ́fíìsì, ìyẹn gbogbo àwọn ilé-iṣẹ́ ìjọba, ẹlẹ́mu ní ṣísẹ̀ntẹ̀lé, kódà ti àwọn alákòóso gan ẹ̀rìn lọ́dọ̀ wọn. Àìsí ìmútàn o, ṣe mọ̀ kán pọ̀, ṣùgbọ́n àti gbégbèsè àti lọ sí ojúlówó ẹ̀, a great percentage. Gbogbo àwọn ilé-iṣẹ́ gbogbo tẹ́lẹ̀ ti bá sọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ṣe lè ṣe ojúṣe tiwọn. Ẹ jẹ́ ká wá wo kíni ní ìgbà kan, bóyá látàyé Ondo State títí tá a fi dé Èkìtì yìí náà, kó tó di pé ṣàdédé nǹkan bẹ́ẹ̀ wọ̀ mí. À ń gbọ́ kinní kan lórí rédíò, wọ́n máa pé aago 3 àbọ̀ ti tún lù, iṣẹ́ ò ní parí, ọjọ́ ò ní tún bù ṣe. Ṣùgbọ́n bí ara rẹ léèrè wo, ṣéṣẹ́ rẹ ò ní kúnjú wọn ta lè fi kí ọ kú iṣẹ́. Àbérò ògbà ọkàn rẹ ní páàkì ṣiṣẹ́ ọba aláàgùn. Ọlọ́run ṣẹ̀rí ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ gbólóhùn yìí lọ́jọ́ kìíní àná, kí lẹ ṣe rò wípé ó ń ṣiṣẹ́ sí lára àwọn
òṣìṣẹ́ ìjọba lóde òní àbí ìwà àtijọ́ tá à ń sọ yẹn náà ó sì dágbádá dógó sí wa lọ́rùn náà síbẹ̀. ẹ ṣe mo mọ̀ pé wọ́n máa ń sọ nǹkan kan Yorùbá máa ń pòwe kan ó ní gbọmọgbọmọ là ń rọ́ fáadití nǹkan tí èèyàn bá ń gbọ́ lemọ́lemọ́ tó jẹ́ pé ó ní bó ṣe máa ń ní ipa ní òkò àwọn èèyàn lóòótọ́ gbólóhùn tẹ́ sọ yẹn kò ṣàjèjì síbi torí nígbà tẹ́ ẹ sọ yìí náà èmi náà wà ní ìpínlẹ̀ Ondo ńgbà yẹn tó jẹ́ Ondo State èyí a ní Èkìtì àti Ondo papọ̀ tó bá dẹ̀ ti dago mẹ́ta àbọ̀ yìí náà là ń gbà wá náà dẹ̀ ti ń gbègbèsẹ̀ a ṣe kán nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ohun ẹrù gàlè la fi voice ẹ̀ tá a sọ̀rọ̀ nípa ojúṣe àwọn èèyàn wa ẹ̀tọ́ àwọn èèyàn a ṣe lórí iṣẹ́ rédíò yìí tá a ṣe a dẹ̀ tún ń gbé ìgbésẹ̀ tí a pé iṣẹ́ wa òpin sí ọ̀nà kan gbogbo ó ta gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kọ́ ó ta bálé ó ta bóko oríṣiríṣi ọ̀nà ni ọ̀nà wa bá a ṣe ń káàkiri tá à ń bá àwọn ọmọ iléèwé sọ̀rọ̀ tá à ń ṣe àpéjọpọ̀ àpérò náà pẹ̀lú àwọn àgbààgbà a tún lọ sórí ẹ̀rọ ògbóhùnmáwòrán àti rédíò láti bá àwọn ìwà náà sọ̀rọ̀ ní àwọn ayélujára náà. bẹ́ẹ̀ ni social media à ń ṣe náà lórí Facebook à ń gbé àwọn ìgbésẹ̀ wa à ń gbé kalẹ̀. kò tí ì kan billboard àti handle. amẹ́yẹ bọ́lá kò ní. jẹ́ kó gbogbo mass media tán. a lè kó gbogbo ẹsẹ̀ sí inú kìnìún lẹ́yìn tó lọ́rùn kan lẹ́ẹ̀kan ṣoṣo step by step náà ni Rome was not built in a day so díẹ̀ náà la máa ṣe a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ètò àti ìlànà tá a ní nílẹ̀ wọ́n ti fẹnu bà díẹ̀ náà bẹ́ẹ̀ ọlọ́dẹ máa di àṣeṣe fún wa. ìyẹn ni èkejì tá a bá wo àwọn ọ̀dọ́ wa lónìí ìgbàlódé ó mà ti sìn wá débi kan o. Ibi tí ọ̀rọ̀ ti bàtà bá ilé ìjọsìn àwọn òbí àtàwọn ilé ẹ̀kọ́ gíga àti ńlá àtàlákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti kindergarten gan lórí kékeré láti pẹ̀ka àwòkò tá a bá wò gbòòrò ní ìsìn ìṣọwọ́ wọṣọ àwọn èèyàn wa ó mọ̀ pààyàn lẹ́kùn tẹ́ bá wo didi ọmọge míì tá a bá ló wà ń hòhò náà àkókò sọ̀rọ̀ sọ. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin míì wọn ó gbé ṣòkòtò síbẹ̀ bẹ̀rẹ̀ àti ẹ̀tí látọ̀rìn á wá di wàhálà bẹ́ẹ̀ lẹ́lòmí oko yarí sétí yóò sì dirun wàá fẹjú mọ́ dáadáa gbà wá tún wá wòkè àyà bí ò bá lọ́yàn ló ṣe máa mọ̀ pé ọkùnrin lélẹ́yìí kì í ṣòbìn oríṣiríṣi bẹ́ẹ̀ ǹjẹ́ ẹ mọ̀ wípé bọ́rọ̀ ìṣe kan òbí ló kan àwọn ọmọ wẹ́wẹ́ bó ní ká dojú ọ̀rọ̀ kọ níbi tá a wà yìí. gbogbo àwọn ibi tẹ́ sọ̀rọ̀ díẹ̀ náà la máa dojú kọ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan bá ṣe bá àwọn ọmọdé sọ là ń bá gbà sọ náà tó gbogbo wa lẹ́yìn adójúṣe láti ṣe ọkọ náà fún wa láwọn ọmọ tó máa gbọ́ràn ni àwọn ọmọ oríṣi ọmọ mẹ́ta ló wà àbí ìkọ́ wà àkọ́gbà wà èyí tàdé ẹ̀kọ́ tó gbà ó wà àgbà má fi ṣe ó tún wà ṣùgbọ́n Ọlọ́run máa yẹ fún wa lọ́mọ tí àbí tá a kọ́ tí ò ní gbà púpọ̀ nu wọn àwọn tẹ́bá ó ṣe ní láàánú pé púpọ̀ nu àwọn ọmọ mi gan wá láti léèrè ṣùgbọ́n ìgbà tó bá dé àárín àwọn ẹgbẹ́ wọn tí wọ́n dé àárín àwùjọ tí wọ́n rí àwọn tí ò wà dáadáa àwọn náà máa wò pé jẹ́ kémi náà bí lọ́ǹkì ẹgbẹ́ burúkú àwa bá wà rere jẹ́ ìdí rẹ̀ ta fi ń ṣe ìpolongo ẹ̀ fún gbogbo onílé tàlejò tẹ ọmọdé. èyàn ni pé kẹ́gbẹ́kẹ́gbẹ́ gan ó tún wà lára ó pakún ọ̀rọ̀ tó wà lẹ tẹtẹ lẹkìn ní mọ tẹtẹ lù lọkùn pọ̀ mọ́ ètè. bẹ́ẹ̀ni then mo tún fẹ́ sọ nǹkankan ṣe mo pé nǹkan táwọn ọmọ wọn náà bá tún rí tó ń wò lórí àwọn móhùnmáwòrán ó tún ṣe pàtàkì tá a bá ń sọ̀rọ̀ nípa good role models ó wà nílé lára ìlànà tá a gbé kalẹ̀ pé tó bá ti yá a máa wá àwọn tó jẹ́ àwọn tó ṣe é mú yangàn láwùjọ tí wọ́n ti di ẹni pàtàkì láwùjọ láti wá máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí kò dìgbà tó bá ń hùwàkíwà kó tó di ẹni ńlá àbẹni tó popular púpọ̀ ni wọ́n ń wo àwọn tó ń jẹ́ pé àwọn celebrities wa. àwọn tó gbọ́dọ̀ ìgboro gòkè àbí àwọn tó gòkè nípa àwọn tó tẹ̀ tún gòkè nípa iṣẹ́ wọn ṣùgbọ́n àwọn gan wọn ò ṣe good role models fún àwọn tó ń bọ̀ lẹ́yìn púpọ̀ ni wọn ìwọ̀kuìwọ̀ tí wọ́n wọ̀ ní ayé òde òní àwọn ọmọ wa tí wọ́n bá ti ń wò wọ́n wò pé
ó dàbí pé ọ̀nà rẹ̀ lè lágbájáde yẹn. So àwọn Nollywood actors wa gan afẹ́ bẹ̀ wọ́n kàn jọ a mọ̀ pé fẹ́ portray àwọn ìwà tó wà ní society tẹ́ bá ń ṣe àwọn fíìmù yìí ṣùgbọ́n ẹ jọ̀ọ́ decency tún wà ṣe báyé ìgbà yẹn náà àwọn bàbá wa Hubert Ògúndé wọ́n ṣà ń ṣe sinimá wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìwà burúkú láwùjọ pé láti fi sinimá correct ẹ̀ ṣùgbọ́n kò dìgbà tán rìn òwò wọ́n tó portray nǹkan tá à ń sọ yìí torí púpọ̀ náà àwọn ọmọ wa tó ń dirun wọ́n máa ti rí fúbọ́là tó dirun tó gbé yẹríngì sétí àwọn náà bẹ̀rẹ̀ sí wọ́n máa sọ pé ọ̀nà rèé torí pé wọ́n ti lókìkí èèyàn sì làwọn dúró ládé pọ̀ tó ṣiṣẹ́ àṣà débi kan. ó dé bẹ́ẹ̀ o àdẹ̀rẹ́ àwọn tó jẹ́ pé lára àwọn Nollywood actors yẹn náà tó jẹ́ pé wọ́n ń ṣe iṣẹ́ eré ìtàgé yìí tí wọ́n dẹ̀ ń rìn òhò irú àwọn bẹ́ẹ̀ yẹn irú àwọn yẹn la fẹ́ fi máa ṣe àwòkọ́ṣe a fẹ́ máa polongo wọn láti máa jẹ́ kí wọ́n máa ìjà ńlá lẹ́jà ń bẹ̀ yẹn o ìjà yẹn pọ̀ orí social media gan kò síbi tó dé o YouTube ní Twitter ní ìgbà míì gan tó bá fẹ́ ṣiṣẹ́ gidi lórí fóònù tó bá ti ṣí nǹkan míì tó máa pop up àríwá báyìí nílé ìjọsìn kọ́ mo ń tàkùrọ̀sọ pẹ̀lú àwọn èèyàn mi kan ní àná wípé ńgbà tí láàrin ilé ìjọsìn tí ọmọ kan ṣàdédé wá sí àárín ilé ìjọsìn gbogbo nǹkan tó wọ̀ gbogbo gbáyẹ̀ báyìí ta ni gbogbo aṣọ tó wọ̀ náà a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ mú pẹ́ńsù lílẹ̀ gbogbo ẹ̀ ló dẹ̀ bẹ̀rẹ̀ sí bó ṣe wọlé ló bẹ̀rẹ̀ sí jó fún iṣẹ́ ló fi ẹ̀rọ gbogbo ẹ̀ sókè gbogbo ẹ̀ sẹ́yìn ẹ̀rọ fóònù ló bẹ̀rẹ̀ sí ya rẹ̀ ló ń ṣe ẹ̀ tí mọ̀ pé léyìí. tó dẹ̀ tó ń ju sókè ju sí gbogbo ẹ̀. we are losing it. kí ló ń ká àwọn èèyàn ṣé àní kan máa ń lo fóònù mọ́ ni ìwọ̀kuwọ̀ bóyá níṣẹ́ ṣe lórí àwọn pílátífọ́ọ̀mù wọn ní social media kó bá wa regulate ẹ̀ gan kán jọ kó má yẹ pé gbogbo tó máa ń jù sí náà ló máa jáde lọ́rọ̀ ẹni láti rí. alàgbàgbọ́ládé kújòkó mò ń bọ̀ lọ́dọ̀ yín o ẹ jẹ́ ká tún wá wo eléyìí oríṣiríṣi àwùjọ la ní àwùjọ kólóńbó tí gbogbo wa jọ yéra wa ó wà àwọn eléyìnbó tó wá gbáṣà méjìdé wọn ní àwọn àwùjọ kan compact society ní wọ́n bí wọ́n ṣe túmọ̀ yẹn lédè Yorùbá àwọn àwùjọ kan complex society bóyá tún máa rí tó tún wà tó tún gajù bẹ́ẹ̀ rẹ̀ yín lẹ́ sí ìbò kí là ṣe mánéèjì eléyìí ọ̀nà wo lágbàrọ́nà àbáyọ níbí mo yálégbé face me I face you olókè mẹ́ta yàrá mẹ́fà lọ́tún lósì ó dáa gbogbo àwa tó wà ń bẹ̀ àjọra wa báwùsá ṣe ń rẹ́ǹtì ilé níbẹ̀ ní Ìgbò rẹ́ǹtì ilé Ìbíbíò rẹ́ǹtì ilé tífi rẹ́ǹtì ará Ghana gan wà ń bẹ̀ nínú ilé kan náà Yorùbá wà ń bẹ̀ á sì jọ gbé pẹ̀lú àṣà tó yàtọ̀ èdè tó yàtọ̀ ìṣe tó yàtọ̀ a lè fẹ́ kó mọ́ sáriwo. bẹ́ẹ̀ni ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ náà fún ẹ má bínú pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ gómìnà wa náà ni mo dúpẹ́ pé Ọlọ́run fún wa lórí gómìnà tó fẹ́ àlàáfíà ìbárẹ́pọ̀ àti gbé ìpéjọpọ̀ ìbágbépọ̀ lálàáfíà gómìnà wa tẹ bá mọ̀ ìtàn Èkìtì kí gómìnà wọn Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí tó dé lúbẹ̀ ẹ mọ̀ pé tó bá ti ń di àkókò ìdìbò àbí láàrin àwọn pòlítíkù kìíní fàmílétè ìtútọ́ oríṣiríṣi gbọ́nmi sí omi òtó ló máa ń ṣẹlẹ̀ ṣùgbọ́n ewu láti gbà ó ti bẹ̀rẹ̀ sí ní jọba àlàáfíà ó wà láwùjọ wa ibi tí àlàáfíà bá dẹ̀ wà ní ìdàgbàsókè lè wà ní lọ sí ìtẹ̀síwájú lè wà so ara àwọn kọ́tà ń pè ní national ethics tó wà nínú constitution wa ní pé religious tolerance àti ìgbàgbépọ̀ láàrin àwọn ìdára ẹni láàrin yálà ẹ̀sìn ni o àbí culture ni o or different tribes gbogbo wa a gbọ́dọ̀ gbé pọ̀ ẹ̀yà èdè a gbọ́dọ̀ gbé pọ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa kò fárí apá kan dápá kan sí bó ṣe ń ṣe fún àwọn ọmọ Èkìtì ló ń ṣe fún àwọn àjèjì ló ń ṣe fún gbogbo àwọn tó wà ní àwùjọ wa so gbogbo ìtàdẹ̀ ń sọ yìí náà màá tún padà síbi tí mo sọ ìpínlẹ̀ wọn ní amúkún ẹ̀rù ẹwọ́ ó ní ẹ̀wò ìsàlẹ̀ wò ìsàlẹ̀ ló mórí wọ́ tí foundation yẹn family unit tí wọ́n bá ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ àti máa bára ẹni gbé pọ̀ láti ìbẹ̀rẹ̀ kò síbi tí yálà Haúsá ni o yálà Ìgbò ni o yálà Ìbíòbíò ni o ibikíbi tó bá ti gbé tó bá ti ń dàgbà sí pẹ̀lú ìwà ọmọlúwàbí tí wọ́n ti fi kọ́ ẹ láti lé wà yẹn á jẹ́ kó lè tolerate
anybody from any society. So that different stages the society tẹ̀ ń sọ yẹn ó bẹ̀rẹ̀ láti the kékeré society kékeré sí complex tẹ àbí complex kọlẹ̀ kọ́kù lẹ pé yẹn compound láti compound yẹn lọ sí complex so tí ó bá ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní simple society yẹn á dé compound á lọ bọ́ sí complex. ẹ ṣeun ẹ kú ìjókòó olóyè Akínládé Òjó tí gbogbo ayé mọ̀ sẹ́rù gàlè ẹ tún wá bá mi fọ ní àkókò péréte la ní ṣùgbọ́n bó tilẹ̀ ṣe Yorùbá ẹ̀gbẹ́ lẹ́ẹ̀fì gbé kí ni ibi tá a rò pé a bọ́rọ̀ dé nínú gbogbo akitiyan tẹ́ ẹ ti ń ṣe yìí ǹjẹ́ ó tiẹ̀ ń nítumọ̀ rárá lọ́nà wo. ń ṣe ní jàre olótú gẹ́gẹ́ bí ń ṣe béèrè kété wọn kí ọ̀gá mi ti wí ṣáájú kì í gbọ́ ni oró lórí bó ṣe yà ṣùgbọ́n ó ṣe kà í ṣe ní bá ṣe káàkiri àìrí rìsọ́ọ̀tì rẹ̀ àbí àìrí ìdáhùn rẹ̀ ìfẹsìn rẹ̀ fún àpẹẹrẹ ohun kí gómìnà ti mú lélẹ̀ òun náà ni ẹmẹ̀wà rẹ̀ hàn àti amúgbálẹ́gbẹ́ òun náà là á tẹ̀ ilé ṣé mo pé bí kí ọkọ bá ti mẹ́rùn sọ ebẹ̀ la gbàrá yà í sí kété yan àjòjì kélùlù kí n bá wo bí ìjọba ṣe rí lọ́tún lọ́sì ìjọba báwò kí n bá rí bó ṣe rí ìyàn rí pé ìyàn haúsá èròbò kété náà po gidi ìró náà yàn súpò kọjá pé àjọmórí korí kọjá pé òun gàbá ti wí ìyàn náà tọ́ dọ̀dọ̀ ìrànà wí bẹ́ẹ̀ náà mọ̀ wí o bẹ́ẹ̀ náà mọ̀ wí o ọ̀ra wọn kà mójú ìrìlẹ̀ ní lọ́ra iṣẹ́ kà á ti ṣe lábẹ́ ìṣàkóso kóso gómìnà Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí báwò òun ní sì jí kété rẹ̀ lọ bó ṣe ń lọ láàrin sójà láàrin sóta láàrin ọmọdé àtàgbà tàbí láàrin ìlú sùlù àpẹẹrẹ ìyàn dírẹ́bà hàn mọ́ kí kété náà lọ́tún lọ́sìn o láyé àtijọ́ ọ̀nà nígbìjọba àti yọ̀dá kíní kan ṣùgbọ́n bẹ́ẹ̀ ń kó kété wọn pọ̀ sójú kan ẹ̀ sójà ẹ̀ sùta ìdọ́sẹ̀ àtúgbọ́ wí àwọn fẹ́ gáréèjì àwọn fẹ́ ṣe kíní kan so wọn kí gómìnà mú lélẹ̀ òun náà náà tẹ̀lé lọ́ra wọn kà á ti wí kà á ti yànnàná ó jẹ́ wọn àrítọ́ka sí àbí wọn kà á ti ṣe kọ́jẹ́ pé ìráyé mọ́jú rí kà á sì tẹ̀lé ṣeun. lákàyè ò ní bàjẹ́ ẹrù gàlè ẹ ṣeun à ń sọ báyìí bá a ṣe ń sọ yìí civic orientation la pè é rí pé agbékìtì wọlé lónìí báyìí torí pé n ti ṣe jẹmọ́ nìyẹn kẹ́nìkan má sọ pé òun ò gbọ́ òun ò mọ̀ àbí òun la ṣe wà lórí rédíò mọ́kànlá báyìí o látàrọ láti ti wà ń bẹ̀ ó wá fẹ́ kan ẹ̀yìn aráàlú báyìí ẹ mọ́ bínú àkókò wa òun kò wá ń pápá mọ́ra ká tó ní aṣẹ́jú wákàtí kan á dẹ̀ ti fẹ́ pé kí ló dé tẹ́ ẹ̀ bá mi dì í mú gan ọ̀rọ̀ ṣe pọ̀ tá a fẹ́ sọ náà kódà agbára àlù láàyè láti pé kí àwọn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí torí gbogbo tá à ń sọ yìí púpọ̀ wà lọ́wọ́ yín púpọ̀ wà lọ́wọ́ ìjọba lára ẹ̀mí tí mo ń sọ̀rọ̀ yìí náà ara yín ni mí o torí pé ojúṣe tèmi òun lèmi ń ṣe yìí láti jẹ́ kẹ́ ẹ mọ báwo ló ṣe ń lọ. nọ́mbà tẹ́ fi pè wá 301 lẹ́ẹ̀kan sí 081-301-32097 ẹ̀yin ẹ sọ ẹ kópa tiyín náà nínú ọ̀rọ̀ tá à ń gbọ́ ojúṣe tiyín lára tá à ń wé yìí. hello. ẹ káàárọ̀ ń bẹ́ o. orúkọ tèmi ni Ọláyínká. Ọláyínká láti bo. láti ìlú Àdó. Ọláyínká láti Àdó ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. à ń gbọ́ yín Ọláyínká. ó ń kí ìyá wa ẹ kú ohun látẹ̀ kan. ẹ ṣeun. olóyè ẹrù galè mo mà kí yín náà. ẹ ṣeun ọ̀rẹ́. ayájú jíjẹ o. àmín. ẹ jọ lórí ìkan tí ìyá wa sọ lẹ́ẹ̀kan yẹn mo fẹ́ ká bọ̀ sí ẹ bá a ṣiṣẹ́ lé lórí pé bí àwọn èèyàn ṣe ń wọ̀wọ̀ kú wọ̀ lápá jùlọ
àwọn ọmọ kéèyàn àwọn ọ̀dọ́ wa. Ìjọba wò gbòòrò àti ilé ìjọsìn o àti mọ́ṣáláṣí o ẹ máa rí wọn bẹ̀. Bàbá ṣe ń bá àwọn òbí sọ àwọn ọmọ àkọ́ ọ̀gbà náà wà bẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan ọjọ́ kan mò ń kọ̀ ọ̀rẹ́ ọmọ kan. Ẹnu gbọ́dọ̀ tó máa fún mi lésì ni ọmọbìnrin ni o. Ó ní bàbá ìgbà tí mò ń kúrò nílé àwọn òbí mi rí mi. Ní tó fi fún mi lésì ni. Ẹni fòkè ti bẹ́jọ́ lórí. So nígbà tó bá ti lè sọ báyìí jẹ́wọ̀n pé ìtọ́jú pé iṣẹ́ gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀ túbọ̀ tẹ́ra mọ́. Gbẹ́nu ẹ sọ̀rùn ló ń sọ yẹn. Gbẹ́nu ẹ sọ̀rùn ló ń wí. So ó ní àwọn òbí òní wà tó ń kúrò nílé. Ẹ ṣé o kálómi lè sọ̀rọ̀ adúpẹ́ o. Ẹ ṣeun gan. Thank you. tó ọ̀rọ̀ rẹ̀ lóde ẹnu arábí àbójútó wà ní ọ̀wì. hello. ẹ ká sọ. ẹ ǹlẹ́ ń bẹ́ o. pẹ̀lú tó mọ kí ní ẹ kú. kí lorúkọ yín. Bákàrè ló ń sọ̀rọ̀ láti ìlú Èkìtì. Bákàrè láti Òsì àbí. Òsì. ókè Òsì. bẹ́ẹ̀ni. à ń gbọ́ yín. ẹ jẹ́ a kí àwọn ìyá wa tí wọ́n bá pọ̀ lórí afẹ́fẹ́. ẹ ṣeun mo dúpẹ́. àti bàbá rẹ̀ gbàgbé lọ́wọ́ gbàdúrà yìí. àmín. kí gómìnà wa kú ìpàdépàdé tí wọ́n ṣe nílùú lọ́wọ́ pẹ̀lú wọn. àmín. ẹ jẹ́ kí wọ́n apply force. wọ́n lè lo àwọn security agent gbogbo àwọn ọmọ tí wọ́n ń kiri gbòòrò tí wọ́n wọṣọ púpọ̀ ká máa bá wa nà wọ́n. hello. ẹ mọ̀ wí à ń gbọ́ yín ẹni ká máa fún wọn lẹ́gbàá. ká máa fún wọn lẹ́gbàá. ṣé kò bókó ẹlẹ́nu mẹ́fà abẹ́lẹ́nu mẹ́jọ. bẹ́ẹ̀ ni so gbogbo ilé ìtàn sọ yìí irú bàbá tó sọ̀rọ̀ tán tó lóun bá ẹnìkan sọ̀rọ̀ tó ń sọ fún pé ẹbí ìyá rí wọn àti bàbá tí ìyá àti bàbá yẹn bá rí èwo ni kó wá máa fi òhò da ìgboro láàmú. ẹ jẹ́ ká máa nà wọ́n tí wọ́n bá ti na méjì mẹ́ta nù wọn àbí tí wọ́n àrẹ sọ̀rọ̀ kó ní gadúmù kan táwọn máa kó wọn sí eléyìí tó bá ti kó ọ̀nà lo 3-4 days níbẹ̀. kí wọ́n gbaṣọ ìwọ̀kuwọ̀ tí wọ́n wọ̀ ni. bẹ́ẹ̀ ni sà ọlọ́wọ́ pẹ̀lú wa ẹ ṣé o. ẹgbẹ́ ìyá wa ṣáà lè máa nàyàn abájọ tí réèpù bọ̀ ń gbòòrò. àbí ṣe mọ̀ wípé àsìkò ìjọba tiwantiwa la wà democracy ni a sì ní ìjọba ológun kankan wà tá a ní ilé ìwé òfin orílẹ̀-èdè wa tá a pè ní fundamental human rights olúkálùkù lé ẹ̀tọ́ ara ẹni ṣùgbọ́n a máa pàrọwà sí wọn náà ni a lè nà wọ́n lẹ́gbàá ṣùgbọ́n a máa pàrọwà sí wọn náà ni. ṣé wọ́n lè kó wọn pamọ́ ṣá bíi kò dìgbà yẹ ṣe rí ìkan ṣẹlẹ̀ o tí wọ́n fi tó mi létí arábìnrin yẹn náà ìwọ̀kuwọ̀ ló wọ̀ tó ń rìn lọ láàrin títì wèrè kan wá ń bọ̀. wèrè. bẹ́ẹ̀ ni bí wèrè ṣe ń bọ̀ láàrin títì bó ṣe súnmọ́ báyìí ṣe ló gbá ọmú ẹ̀ méjèèjì. lódì mú kó síta lódì mú láàrin títì. torí pé kó síta. bẹ́ẹ̀ ni bó ṣe embarrass irú obìnrin yẹn nìyẹn mo dẹ̀ mọ̀ pé irú yẹn bóyá jọ mí ìyẹn akọ lọ́gbọ́n. mo tún lè pàdé wèrè mi o. wípé òun ní wọ̀wọ̀kuwọ̀. ẹ já tẹ̀síwájú. ẹ ǹlẹ́ ń bẹ́ o. hello. ẹ káàárọ̀. hello. ẹ káàárọ̀. hello. à ń dá yín lóhùn ẹ káàárọ̀. network. ó yá ibà ń gbé. ẹ ǹlẹ́ ń bẹ́ o. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ ń bẹ́ o. yes sir. kí ló kọ yín. ayọ̀délé láti adó ni sà. mi gbọ́. ayọ̀délé láti adó. ókè Ayọ̀délé ẹ ṣé o. yes sir. mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi wa àti olùgbàlẹ̀ àtẹ̀yìn náà. bẹ́ẹ̀ àṣeyọrí tí mo rí pé mú náà gbèdéke ti àwọn onídìájà yẹn tá a dùn wọn mú wọn tó máa yọ̀dá kan máa yọ̀gì. inú mi dùn gan sí yẹn. ṣùgbọ́n ẹ ṣiṣẹ́ o torí mo rí àwọn ọmọ tó bá ti skul ìbílẹ̀ ní secondary school wọ́n máa sọ pé báyìí ni wọ́n ti dá wọn lẹ́kọ̀ọ́ báyìí ni wọ́n ti dá wọn lẹ́kọ̀ọ́ báyìí ni bẹ́ẹ̀. ẹ ṣé o adúpẹ́ o ẹ ṣé o ẹ jẹ́ ká gba ìpè kan sí káwa máa dágbére ẹ lẹ́mẹ̀ o ẹ káàárọ̀ o ẹ káàárọ̀ ẹ ṣeun kí ló kọ. ó kọ mi Bọ́lá láti ìlú Kàrẹ́. Bọ́lá láti Kàrẹ́ ẹ ṣeun à ń gbọ́ yín àǹtí Bọ́lá àbí mọ́mì Bọ́lá o ìyẹn lọ ó dáa orí ọ̀fẹ́ kan hello. ẹkú yálẹ̀ tán o. ẹ káàbọ̀ sórí ètò. tọ́jú Alárùnkẹ́ ló sọ̀rọ̀ o. ọmọ tọ́jú ẹ o. Alárùnkẹ́
à ń gbọ́ yín. ẹsẹ̀ bàbá tí mo kàn rí gẹ́gẹ́ bí àwọn bàbá àtìyáṣẹ́ kó wá ní tó tọrọ fún wa ìjọba ló fa ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o mo wí bẹ́ẹ̀ ni. ìjọba náà lẹ́ ń bá sọ̀rọ̀. dáadáa wọ́n ti kó ìbẹ̀rù kúrò lọ́kàn àwọn ìyá wa àwọn ìyá tó lọ mọ́ ẹgbàká bẹ́ẹ̀ bá bọ́ bẹ́ẹ̀ bí akẹ́kọ̀ọ́ wọ́n ṣe wà yẹn tó bá bọ́ ọmọ kékeré kan sọ̀rọ̀ nísìn adáre lọ́kẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ò bẹ̀rù ọkùnrin kankan mọ́ rárá. ó sáré wá rọ́kàn pa. obìnrin yẹn ní tó kí ó bá obìnrin wí kó bẹ̀rù tọ́kàn wọn tó lè tẹ̀pé ọkọ náà lè rí bí bọ́mọ wí nígbà tó ń gbà téèyàn bá ná ọmọ ẹ̀ lọ́wọ́ tí ìyá gba ẹgbà yẹn tó ní mọ́pamílọ tó bẹ̀rẹ̀ sí lu ọkọ ẹ̀ tó òun náà bá máa wò níran tó ọlọ́run pín in ṣe o lọ́jọ́ alárugẹ ló sọ̀rọ̀. ẹ ṣeun tó ẹ jẹ́ kí a máa dágbére tó bá ní gbólóhùn kan tí ẹ̀yin méjèèjì lè fi kún. Yes, we have a comment here which. Okay. It's more like a question from Pastor Ayola Kolawole. He said, let's introduce moral education in our various schools. Maybe you would react to that. That is already in the school curriculum in Ekiti State on values. They are already having a subject addressing values in the school curriculum. They are very well aware of that. Okay, and then we have comments just greeting us, Otumba Amos, Ayani Gogo, and Golden MC. Those are the comments we have this morning. Well, I think it's time for us to begin to wrap it up. Thank you very much indeed, Mrs. Olawumi Famuyiwa, Director General, Ekiti State Bureau of Civic Orientation and Citizenship. Thank you for your time on the show. Thank you for having me. And I also want to thank our governor and our commissioner and the director in the Ministry of Information. Thank you so much. All right, as well as all right, for thanks as well to Chief Akinla Deojo. Thank you for being on the show. Yes, thank you. All right, that's the size of the show. Do well to join us again next week, Thursday, 10 in the morning, for another edition of Ekiti Today. Ekiti Loni. Until then, Ayodun is my name. Bye for now. tó mo kí ẹ̀yin àlejò mi pé ibi tá a rí mọ́ lónìí mọ́mọ́ wa yóò dà fún yín a máa rí yín bá ẹ ti dáwọ́lé yóò sì yọrí sáyọ̀ olóyè wa ẹrù gàlè ẹ̀fọ́ òdúró ìṣàmọ́ olóko Akínládé Òjó yóò mọ̀ ju yín ṣe o ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn mọ̀mọ́ mo mọ̀ pé ilé òròjú ọ̀nà òráyè òbí ẹ ti gbọ́ lónìí o àti fi hàn yín tọ́mọ ènìyàn ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin èwe ẹ̀mọ̀ ti gbọ́ o ilé ẹlẹ́sìn ajẹmáṣà àti gbogbo ẹ̀ à ń sọ tiwa báyìí káyé lè tùbà káyé lè rójú láṣẹ lọ́wọ́ Elédùmarè ìdè lábàárí bára wa ṣe gbódúpẹ́ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ rédíò tí a jọjọ ṣe ètò yìí iléeṣẹ́ yẹn a máa tẹ̀síwájú o gbogbo àwa tá a ti jọjọ fọ́sowọ́pọ̀ Ministry of Information ní ọ̀rẹ́ ni alájọrin ni ẹni ń gbé kámẹ́rà ni tẹ́ fi ń rí wa lórí social media pátápátá gbogbo yín lẹ ṣe o bí ọdún Adéyanjú ni mò ń jẹ́ àwíyé Oòduà adúpẹ́ lọ́wọ́ Ministry of Information o bàbá wa Chief Right Honourable Táíwò Látúbọ̀sún àti gbogbo òṣìṣẹ́ information adúpẹ́ lọ́wọ́ yín yóò mọ̀jú wa ṣe kò níjọ rẹ̀ wá pọ̀ àwíyé Oòduà ẹ pa mí pọ̀ pé orí burúkú kì í ṣe tèmi ọmọ aṣẹ́jà ń rí ìgbàlẹ̀ ọmọ òkè láyọ̀ o. ìtẹ̀síwájú ti dàgbàsókè Èkìtì ẹ̀yìn táwa ẹ̀yẹ tiwantiwa oníṣìṣì Èkìtì lónìí ní ntọ́kàlejò tó kọ nílé ayé ẹ̀ẹ́dùn àgbọ̀ alẹ́ fẹ́ rọ́ọ̀kọ̀ mọ́.